وسنة نبيك ظاهرا وباطنا وارزقنا العمل بهما بجائزاتك المقدسة اللهم آمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. صلوا على النبي الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يعمل من الصالحات من ذكر أو أنثى وهو مؤمن ولا يظلمون نقيرا. بسم الله الرحمن الرحيم. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. يوم ندعو كل أناس بإمامهم فمن أوتي كتابه بيمينه فأولئك يقرؤون كتابهم ولا يظلمون فتيلا. فكأين من قرية أهلكنا فهي راوية على عروشها وبئر معطلة وقصر مشيد. والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما. آمين. Lain itu nak kau, ojo silo ku awak di Rio Juju awak network dua terus kita di lo network ini. Oni suruh lolong, oni mima ni lolong pelu, alat tak mara sini lolong, wahyu alim alhalim. Allah. Oni mani alagba mara lolowo ba wa. Ala anu de ni pelu. To ba je pe Olorun lo kukun ni. Ibuko to ba ti odo Olorun wa o ni ma kale. Ma indakum yanfad wa ma inda Allah baqi. Allah. Tey
èèyàn fún gbà díẹ̀ ni tọ̀dọ̀ ọlọ́run nìkan ní máa bẹ péré lọ́wọ́ ẹ̀dá. Ìwọ ọlọ́run alimọ̀lọ́gbẹ́ ibi wọ́n ṣahada àti kọ̀kọ̀ àti gbangba kò sẹ́yìn tó pamọ́ sí ọ àkàtàrà sí orúkọ rẹ. Tàbárakà ismọ̀ àkàtàrà tó kọ rẹ o agbẹ́gbọ̀ngbọ́ fún ọ láàrẹ o ìwọ niwọ o. Àwa ò jẹ́ kankan, àwa ò ní kankan, àwa ò tó kankan o. Ìwọ ló sì sọ wípé gbogbo ẹni ọ̀bẹ ti lè dáwọ́dà sẹ́lẹ̀ fún ọ, wàá mójútó. Àbẹ̀ ọ́ àmójútó rẹ mọ́jọ kú ò lérí wa nígbà kankan o. Pẹ̀lú wípé ẹni ọba mójútó yóò rí yóò yan fada nínú ogun àti nínú ẹ̀gún, nkankan ò sì ní ṣe. Ṣùgbọ́n ẹni tí wọn ọlọ́run bá ti mójú kúrò lára rẹ̀ bọ́ bá wọ búlẹ́tì gúrùpù yóò sì fẹsẹ̀ kan lásán ìkan ó sì ṣe. Àbẹ̀ ọ́ ojú àánú rẹ tó ṣe ládéhùn fún wa ìfà iná kàbí ààyú nìna olójú wa ojú rẹ ńlá wa àpẹ ojú rẹ ń bẹ lára wa. Mọ́ka ojú tó fi ń sàánú wa tí wọ́n fi ń pé bákanlá jẹun lára kálukú wa ọlọ́run mọ́ka ojú náà kú. Amẹ́nà. Mani aṣọ Muhammadan kọ́ni aṣọ Allah. Wọ́n mani aṣọ kọ́ni aṣọ Allah. Ẹjọ́ bá ti kọ tànẹ́bì ti kọ tọ́lọ́hún. Ẹjọ́ bá ti gba tànẹ́bì ti gba ti ọlọ́hún. Kò lè kó tuntun ìbú náà bá tán òní. Yẹ fi mọ́kọ́ mọ́ Allah. Ó sì ọlọ́run ní sọ́wọ́ ẹgbẹ́ fẹ́ràn ọlọ́run ẹ̀tẹ̀lé mi. Ohun tọ́lọ́run sì máa sọ gbogbo ìgbà náà ni àti ọláwa àti ọrọ̀sọ. Ẹ̀tẹ̀ lọ́lọ́run ẹ̀tẹ̀ ló jíṣẹ́ gbogbo àwọn ànábì ọlọ́run ni wọ́n sì máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìtumọ̀ sí pé Peter máa ti ń wo olókùnrin náà lólu ẹtí tọ́jú ara ẹ̀. Ọlọ́run kì í kó gbogbo nǹkan ńlẹ̀ tọ́lọ́run bá rẹ̀ dáníṣẹ́ yóò sì kún. Ọlọ́run lè pé kí yẹ̀pẹ̀ ó jíṣẹ́ rẹ̀ tí ò ní gbé rẹ́nìkan. Ọlọ́run lè pé kí igi ó jíṣẹ́ rẹ̀ tí ò ní gbé rẹ́nìkan. Ó wá gbé rán àwọn ànábì kan, ó gbé rán àwọn òjíṣẹ́ kan, ó gbé rán wọn náà láàyè bí tó wà. Kórúkọ ọ̀rẹ́ ọba lè máa papọ̀ mọ́ iṣẹ́ rẹ̀. Ànábì Nuh wà ní ṣáláàtú ọ̀ṣálà. Kánábì Nuh àwọn tó sọ pé àwọn èèyàn ń kọ́ tọ́lọ́run tòun lọ́kọ́ sọ pé wọ́n kọ̀ iná wà sọ ọ́ ní. Nuwa ni wọ́n lọ àwọn tó ọlọ́mi sí iná wọn àṣọ ní wọ́n kọ́ tèmi. Tó ń túbọ̀ sí pé ni wọ́n bá ti gbé sí ọlọ́run lọ́wọ́ tẹ bá rò pé ẹkọ tiẹ̀ tọ́lọ́run lẹ́kọ̀ọ́. Ń túbọ̀ sí pé ni tí bá ń ṣe tọ́lọ́run tẹ bá kú lọ́wọ́ ẹ à ń kún sẹ́wọ̀ lọ́wọ́ à ń kún bàbá lọ́wọ́ à ń kún òní lọ́wọ́ ẹ̀ ọlọ́run lẹ̀ ń kú lọ́wọ́ bẹ́ bá sì takò ọlọ́run ni ẹ takò. Wọ́n ní Ádámù wà ní ìyá ọlọ́run sì sọ. Ọlọ́run lẹ́ni ọbẹ̀ ti lè mú ọ̀rẹ́ mi lọ́ta. Èmi ọlọ́run ọkọ̀ ojú ogun dá. Gbogbo ohun tẹ́ bá fẹ́ mọ sí ẹ̀rí ọlọ́run lákọ̀ọ́kọ́ lára gbogbo nǹkan. Ọjọ́ ti lọ mi ò rò pé máa láǹfààní wá sí púpọ̀ civilization ọ̀làjú ni mo fẹ́ sọ nípa ẹ̀. Òní lọ́kọ́dún kan tí ìyá ìyá mi papòdà. Àmínẹ́tú Àyọ̀ká ìyá ìyá mi ìyá ilé òtú ìyá ẹlẹ́kọ̀ọ́. Àfi bí ìrànràn àwáyé púpọ̀ sí ìyá ìyá mi ara lásìn amọ̀pẹ́ mi yìí ti dọ́dọ̀ ọlọ́run. A sì mọ̀ wípé ẹ̀mí yín ń bẹ pẹ̀lú wa. Wọ́n lọ mọ pírọ́blẹ́mù jẹ tó pé bàbá jẹ tó kó sí pẹ̀lú alájẹ lọ. Tẹ̀dẹ́rì àwọn ìyá bàbá mi tẹ̀dẹ́rì àwọn bàbá ìyá àti ọkọ wọn ti kú wọn bàbá sàlámì. Ẹ̀mí wọn ò jìnnà torí ìfẹ́ ta ní sí wọn. Torí pé wọ́n sì ṣe dáadáa ìlànà bẹ́ẹ̀ làwọn náà sì ń tọ̀ ẹ̀mí wọn á fara hàn wá. Ó yẹ kó pa mùsùlùmí nú jẹ́ pé òun sì wá láti bí ọdún mẹ́ta sẹ́yìn lónìí. Òun ò sì wá sùn kó òun ti wá lálàá pé òun gbára òun lágbèdè wájú àdébù Muhammad. Sọ́kùnrin náà wà ní ìwọ̀sán dáhùn.
bi anabi owo lemi yin o di odun mewa ki musumi o so pe ko lohun o je lalari ko n bara olona kaaba. You know, weak is a sign of weakness, spiritual weakness. For Muslimi, come la la le, can Lord know what you are going to be? Could that monk be room? Have you monk be room before? About cap ran, look to Allah. I never feel a look to Allah. I'm for the squad, look to Allah. I was for food pain. Look to Allah, when you go down, Lord, you are see, Allah, Ben, or say, Tolo. Or do I go? When you go, what la la pay? And me can't be only. You are very weak spiritually. Awon alakoko ja mi o lefun ala n awon jogo olohun keko ro mi o lefun ala ko bo ba se se olohun o gbe wa to ba ni ko ife anabi se mi won fi gangan tuna si oro kon ife mi yen o gbe ojo kan ki musumi odun meta ko te ma la la pe ko da won to qur'an mi mo o sugbon bo je la la mori qur'an ni o re wa gbe wa so o kan sun ni ile ya wi bi Yeah, gbogbo e to ti mo mo pe jo na inu wa tun gba mo ri ye eleko kan lowo le la mi sere ani amogumullah inu gbogbo olorun bi ami olorun si don pe mo sin arugbo mi ya mi lo do koyi a se se a se da le pe pelu la amen be ti pe ya e ni o da gbadada omo awo omo lagbe e ni omo ni o gbe ya wa na amen inu gbogbo ye si tun tori video ye lo gan pe ah ami olorun yi mo tun so kan mo se bere that's humble beginning. Ita yi ko mi wa ri ogun omi egule ri gbogbo yi wa gboro akan ni fi alquran ni se yeye pe o fa alquran ni sada ila mo ni te kan gbogbo yi lo lodo o ori awada le mi wa e pe ni oro olohun gan so pe eyin da pe o fa alquran sa alquran lo so lo wa ki lo fo e wala ya de hulil jannata illa man taqa ese ori tala baba mulansha adam ko ka ese ori yo adi ko wallahi bi sirri wal jahad ese ori ni eyin ri kana kalbu ayakum allah ari o o je ko bu ka ko ni wa wa bi ajara mo bi aje olaju o ti o ba bi mu wa tabi omo gogo diju la iseju e to ya afi apo kala jo wole aye so ba se ri civilization atawon sa ko fa culture ti gbe wa o ni ka wo kan gbe aju ka kura wa ni janu mi ba mo a ba mo pe nkan la kisi ti o ba je ko olorun lo amara pe e ma se daada esi mo pase dada ba kaluku le horiya ni se kaluku lo ni freedom freedom yen lo gbe olaju ti oda fun wa aye ti n lo de bi wi pe koda awa yoruba ta mara wa awa afrika ta mara wa ni aye ko aye ogbon a ti n fi oni kaluku le pe n to like lo se fun so freedom yen wa je ki oju kaluku la sodi inu soro ti kaluku ko ni freedom e lo wo gbogbo awon ilu ti freedom won opo gbogbo ilu na ni ma da koda ilu wa ta pe land of freedom and opportunity freedom o se popo be o supa ori ya ti freedom ati free oka oka kaluku pale ara le keji o le bo mo re wi mo ni se koda bo mo ba se nti oda orí bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ààyè ọgbà kálukú nígbà wèrè tó yẹ tẹ́lẹ̀ ìyá ìyá mi gan ni mo fẹ́ ká ṣàdúrà fún pàtó lónìí gbogbo táàbùrẹ́ ká fi wá sí láàfin ń lọ nẹ́tíwọ̀kì lọ́hùn ṣùgbọ́n ayé délé kó amọ̀bìnrin lọ́wọ́ bàbá tútù ọba rírẹ̀ gbogbo ni ọmọ pé ọlọ́run bẹ́ẹ̀ ẹ jẹ́ ká tẹ́jú sí ọ̀rọ̀ ọlọ́wọ́
eje ka teti si oro Olorun Olorun ni ma gbe awon ise re dide wa ma ni aja badai eni yo ma ni aja badaiya ke pe be eni yo to ba da ojise Olorun lohun e gbo eni yo to ba da ojise Olorun lohun dakala da Allah yo wo ile na yo wo ile kuku yo wo ile ogo wa man lam yajib da'iya eni yo ti o ba wa da ojise Olorun lohun pe oro Olorun la nso oro Olorun la nso oro Olorun la nso lam yajib kuru da Allah ko ni wole to ko gbe ti o ba tele Olorun ni wole Olorun ko si si ile Olorun to ga ju ko si o bla ja ka to ma e je ti mo ko wo tele oro Olorun ka ma tele oro aye won ni ati hu aji no ala tesalu wa antum ila rabbikum zurijamu Allah ati hu aji no ala tesalu wa antum ila ti olaju ba tin po ju ni ma bi awon innovation kan empress ni bada awon kaka ti olaju ba ti laju innovation owo a ma da awon kaka ni te ba mo bi aye se lo loni gbogbo nkan ti a fi safari a le pe lolaju exposure tori pe in baye yi anabi idris alayhi salatu wassalam ohun lo koko ra so bayi sey wa lo wa wo lo ni ogoro wonu aso ko ranjo yi sey wa lo ta wo lo ni ko lo wa dun gu ago ti anabi wa idris to koko yo gate of won bi lohun lo koko mo ni pa so ko ni je we li yi àwọn ọgbà kan wà a máa fi ewé bora láì ṣe ẹran ṣùgbọ́n tí wọ́n wò bí aṣọ níjọ́ náà nìyẹn ọ̀làjú wá dé wáyà tó yẹ ká ní nǹkan kan tí ò ní jẹ́wé láti máa fi bora ó yẹ ká ní nǹkan kan fáwọn obìnrin tí ò ní jẹ́ kólòbó torí pé kólòbó igbá ni obìnrin máa ń fi ṣeré ọyàn kólókòlókóló ń báyìí wọ́n fọkùn dé méyìn ọ̀làjú dé wáyà ó yẹ ká ní kínní kan tí ò ní jẹ́ kólòbó ni ẹgbẹ́ ẹ̀kọ́ kéékèèké nígbà tó lájú yẹn wájú ẹ̀kọ́ àwa innovate ẹ̀ àlàyé yẹn yé wa ọ̀làjú ọ̀wá fọ́ wa lójú ta mọ́ nísìn o ojú ta wá rí na ṣùgbọ́n ọ̀làjú ti fọ́ wa lójú ọkàn ọ̀rọ̀ mi ti bọ̀ jù lọ ọ̀làjú ọ̀fọ́ wa lójú ta mọ́ ojú gbogbo wa ti dá bukubuku ṣùgbọ́n ojú wa ti wá yà tààrí tààrí gbogbo kan láàmọ̀ pé báyìí lẹ́yìn ọ̀làjú yẹn wá fọ́ wa lójú ọkàn yóò ìbúnà dúnìá òyìn sọ́nà láàpá يحبون الخلق وينسون الخالق يحبون الذنب والسيئة وينسون الحساب أليف يوم ظلم ده أقدروا أليف يأي أقدروا أليف يأي تو أقدروا إتو àbámọ̀ bẹ́ẹ̀ nìkan kan wọ́n máa fi ta ìkórìbí ayé lọ lónìí ayé
هذا زمان سقوط Aila, look all
Òun ni òjíṣẹ́ àsìkò náà. Sábùtì kí là ń pè bẹ́ẹ̀ èdè àwọn ará Júù jọ́nà ni àwọn Yẹ̀húdì ni wọ́n ni èdè bẹ́ẹ̀ pé àìsábùtì. Ọjọ́ ní jẹ́bẹ̀ òun lọ padà di ọjọ́ Sátidé. Ọjọ́ ní jẹ́bẹ̀ òun ló padà di ọjọ́ Sátidé. Òjíṣẹ́ Ọlọ́run jọ́nà sọ fún àwọn àṣàbù Sátidé wípé Ọlọ́run tó dá gbogbo nǹkan gan, ó dá gbogbo ẹ̀ fi ìṣètajà àyà rẹ̀ láàrin ọjọ́ mẹ́fà. Ṣùgbọ́n ọjọ́ ayé tá a lò ó jẹ́ méje. Ẹ yọ ọjọ́ kan kẹ́ ẹ máa fi sẹ̀sìn kẹ́ ẹ sì máa fi sinmi. Wọ́n wá ní ọjọ́ òwò tíṣẹ́ ìgbà náà sọ fún wọn pé Ọlọ́run lòun yẹn jìmọ̀ fún yín. Gẹ́gẹ́ bí ọ̀làjú pé kálukú ní ìmọ̀ tiẹ̀, let me quickly advise you. Please submit yourself totally to God Almighty and to His will. Stop trying to make yourself. You can't make yourself. Only God can make you. He alone can make your way. He alone can amend you. Stop trying proving yourself to be a strong person. Allah huwa al-qawiyyu al-matin. Whatsoever you are doing, put yourself tahta qada' Allah. Tahta amru Allah. Gbogbo ọgbọ́n rẹ ìmọ̀ rẹ náà fi sábẹ́ pé òfin Ọlọ́run ba, àṣẹ Ọlọ́run ba, ìmọ̀ Ọlọ́run ba. Àwọn àṣàbù Sábùtì wọ́n wá ní ẹ̀dábẹ̀mọ̀ fún wa jímọ̀. Sẹ́mọ̀ wípé ọ̀rọ̀ ẹ fún wa nímọ̀ràn ó yàtọ̀ sí pé ohun tọ́lọ́run ní á ṣe. Àwọn ọ̀rọ̀ tí ó bá jẹ́ wípé àlejò rò ó kágbe síra wọn, ìwọ̀nba ẹ̀sẹ̀ díẹ̀ ló lè mú wa. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó bá ti jẹ́ òfin Ọlọ́run ò ní í ṣe pẹ̀lú èmi bẹ̀ wá rò ó pé òfin Ọlọ́run kọjá mò ń rò ó pé ọba lọ ni. Àlàyé yẹn yẹ wa. Tó bá jẹ́ pé tàyí náà mo sọ pé òfin báyìí kílẹ̀ máa tó tó wà sí òun wá gbàgbé fún wa. Lọ́bẹ̀ àbí ọ̀dà ni Bahari. Àwọn wọ̀nyí. Ó wá ní agbọ́jọ́ ojúmọ̀ fún wa. Ẹ̀sọ́ Ọlọ́run pé kọ́ bá wa yìí sí Sátidé. Ìran àwọn ni wọ́n odò ló yí wọn ká. Wọ́n wá máa pẹja orí omi ni wọ́n ti ń jẹ ni wọ́n mu ni wọ́n sì pèsè ayé. Ẹ máa sinmi jọ kan. Ọlọ́run ni ẹ̀mú ti wọ́n Sátidé lábẹ́. Gbogbo ẹni tí ọba fẹ́ gbé nǹkan sí Ọlọ́run gbé sí ládà torí ọgbọ́n àbọ́làjú ẹ̀. Ẹ wo àwọn ọmọ tí àwọn èèyàn ń kọ́ lónìí. Ń ti ń di ìmọ̀ ọ̀làjú ó ti ń kú òní ìmọ̀ Ọlọ́run. Ẹ wo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lónìí ó kàn ti ń di ọ̀rọ̀ ọ̀làjú. Ó ti ń kú òní ọ̀rọ̀ Ọlọ́run. Ìmúra ọ̀làjú là ń múra níṣẹ́ àmúra tó ní í ṣe pẹ̀lú Tọlọ́run mọ́. Wọ́n wá ní ẹ̀sọ́ bọ́lọ̀ pé Sájẹ́ ló wà. Ẹni ọba yìí ti gbé nǹkan. Síbi tí Ọlọ́run ọba mi bá gbé sí. Ọya ìtún náà ń ṣe dájá. Ẹni tí ọba yìí ti gbé lẹ́bà ní ohun ọdún pa ni wọ́n kàn. Of Nigeria. Of Nigeria. Sọ́yá. Ilé ìlú òwúrọ̀ ẹni. Kéwú. Ó wà ṣe àlùmọ́ nílé kan ní ẹ́tílẹ̀ tí Gánà ti wá àti Rọ́tà ní Bahari. Ìgbìyànjú lọ fi ṣàbùtì ìdìta àti ìmúlẹ̀ ìdáná ìyàwó mọ̀ ṣàbùtì ìmúṣọ̀rọ̀ ààrùn. Wáyá ọmọ láyé síbi tó nà látà àti ìhìn. Bàbá nígbà náà bí mo rò ó bí mọ́ kàdó yẹ fún ṣùgbọ́n.
وسألهم عن القرية التي كانت هاجرة لباري إذ يعبدون في سبط إذ تأتيهم حيتانهم يوم سبط شرعا ويوم لا يسبطون لا تأتيهم كذلك نبلوهم بما كانوا يفسقون so ma le so ba o kun ti mu ni ogere
Spedia yeti wa ni no odo odo. Eja ja ko so ko ni lo. Eja la la. Fi le be. Ba le do ke ti mo. O ba lo oju. Ko peja yo ku ti wonu odo lo. O lo oju eja. O bi lo le. O gba awon yo ko re ja ba. Ba ba la ba jan ti kan. Ki lo nde o le o ri ka ka de to ni ka le lo mu de. Ah. O tu di ojo to o se to de le. Ti ka be yo ke lo mu de le o tu se sa ye o se bi meta. Aha. E ni mu yin ko lodo njo yin ni ma mu yin lo de. One thing we be ogun e da o le tayo ogun Olorun. Ogun ko le da ju wi pe ti Olorun ba nlo e aya ta kila ro yin bi ko mo da lo pe bi Olorun ba nlo e da lara nipasẹ awon kankan Olorun o gbagbe. Wala ta banallahu ghafiran amma ya'malu Tomo palaba yo seki. Kini wala wa mo? Ego? Wala ta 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 Ojo ni mo pe pale ni na won pala get bayi pe in dogodan. Lo ba pe ah baba la pejo ologo to da nu eja wi mi na pa lojo la so ojo gan na mo peja la re ja gidi o. Ah. O si so fun wa a do won se nu. Gege bi fu ko so fun wa de kan. Alaburu fun re. Atawon ti won lawon alaburu fun to ile yo da. Atawon ta won pe a mo pe o te si oda ko ko kan wa. Awon yaba bere se join won wa pade du pe igba na won wa rara wa koto nla nla se dodo won pon mi sinu koto ye bi pond bi swimming pool tawon e jaba ti wa wa won wa mo fi kini kan wo won sinu swimming pool won gbe se dodo yeso e jo wa mo be won fi le to ba jo ki won lo ko awon o ti se nu won wa dide awon ni mi mo pe a te se yi oda ofin e ja tele Olorun fun wa lojo ra la lojo mi la be ojo mi te mu ni obe yi e se ja tun be Olorun yen ka lo be ni o ran si wa pe so won le baba je die ohun ti ipa ogbo ba ka ipa adua ka ipa ijuwa ju se le Olorun ka awon kan bere si so fun won pe ah e just come here awon e ma ri wi pe ipo ipo awon la de ni awon ti ru ofin yi dada ko te ja won kan bere si pe ja lojo to won won eja ti won ba wa pa yen won wa ma gbe lo le awon eyan ti won o ba won pa pe ati pe ja a mo to le sele wa de be o eja ka won ba pa ni jo ti won ru fi won wa ma gbe toju le eni ti o ba won da si be o je ni ti won ba run gogo olu ko won wa ti ka ko ba oro oro o je be won wa lo force e ko e mo dajo olohun o won mo pe ni won ba ti ru fi won parajo so won ba be lo gogo on kaluku si mo e be a do se won ma pe ja sa won e lo o je o ya ko ka na bi e je ohun ni mo ti ko party e ti se wa lati le je be je be awon to wa jo ni gbagbo nu wa eh Olorun bo yen ipo re le mo iyalogun odun ni ṣugbọn pe Olorun o ni wa pelu dajọ e ko be Olorun bi ko Allah awon ya wa ko lu won ba mo barricade won mo defense bunker awon ti won se abu won sun won se won legbe awon ti won to awon o e force wa ni asimo won yo ra won se pe o wa di yo mu force ke se jo gbeda ti ama ni kana o jo poya o pe awon e be ti won mo hun eyin were e bi lo ma pa yin ku kini kan so pe on la ju yin ni o je ki won o le se ra re meyin fa won ni se bi ha won mo lo fo kan ni sin ha won mo lo yin kan ni sin o de o ku ta ni sin mo
رومي بوكا بتجيني يا جوتي أبغى أقول عليه يا بابا ده ثم سبب ده وانو روني يسمي أي أوديو ريت ني بروبلم بريشر تيوا وما كيرا وا أكوا عليه بكا أكوا عليه بلون بوم بيجالو وانه وفي الله وسيرو فما تجاك وفي ها وسيرو الله مي كيسي دابا سيني با وما كيرا وا الله نبي تكيرا هي mo me to ti ma se mo le kanu e ja la won yen je o ki le o to mo olorun wa so won ti elede o si so won do bo allah o so won do bo la kilo to ri pe won ku fi yen ja an olorun si tu wa lo won lara ki se pe jo tan ru fi yen olorun mu won so mo ti wa so di mali iwo di bele yi ko ore wa bi ojo bese yen ni seri do ti e da ba ti oke da ba ti pa ni lori ese tin se ipa won re ti be de te da o fili di mo si ma ti o ba lo to tun tun se o ma ke ba ka ko de ko ti se kini isa pa olorun olorun si fera re so ri do ti e bi re ba tun wa bi ese pe ah ase se kan ti ba tun se ah bila bi se gba ni awon mo dan wo lo ni ah iwa ore e mo ko eni ti si ga ba be se lese time ti o ba de ko ba fe kile ni o mo ko mo e mo wo lo ti njo ti o ba mu ti o fokiti ni o mo ko mo yo mo ko mo ti ti o fi mu over gate ti o fi tun o fi mo pe ni gota bi ese ba ti ku mo e da pupo e pa n ko to ba ti wa please lori ai pe ah o ti wa owo lo wa ah o ti wo ra ah o ti da awon ya wa di obo la kido won si di elete olohun wa da awon ti won ko fun won yen si awon ti won wa pe ko kan wa awon na n gbe lu yin olohun o fi a je won o sugbon olohun o wa se won lolori mo inna allaha ya'murukum bil adl wal ihsan wa ita'iz zil qurba وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تفلحون سو بولو سي باسي يا غودو ما مو اوفين اولون تيلي كاو يا با سابو تو با كاغامي مو سي ني ما رو اميكم منكر فليغير فليغيرها بيدي اني با ري اونتي اودا كو فو وي يبو هاو بي ديساين tọba ni pe o ri wo ibo rojo le ri e tọba je pa ti wa wa ni zamanu school se bi aye teyan gbodo soro ko mo ri e won de bi o kankọ pe ton olorun ni pe nonsense le si iyen si ni imani to o fi ede ni bi e ba ri oro yi e gba si eyin ni o fi ko e ti ka gba fun ofin olorun e wa je kinke aya yi hadisi ke fi wa sa gba fun aya mi e ni le se wa si ku gba ilo ko ni time to ti koko akesi wa yo fun wa lafani akoko nbe ni wi pe qala rasulullahi sallallahu alaihi wasallam sabaqa al mufarridu mo bi anabi anabi ni awon almufarridun awon kan la pe be awon ti gba waju balu wa ma almufarridun awon awon wo ni ka ma pe ni almufarridun qala rasulu anabi wa so pe adzakirullaha katsira ohun awon ta pe almufarridun yi awon ni adzakirullaha katsira awon to pe ko ko se ni aye won mo fi sira ti olo wa dakiran lokunrin lobinrin won won gbogbo gbesi aye won won fi sira ti olorun ile aye ta pe igaga o ti fe so di ele nkan to le fun wa lati ni iranti olorun lokan teyan ba fe se ka to ba je ko ni iranti olorun lokan ni ko ni se
ìrántí ọlọ́run ọ̀wá sọ́kàn gbogbo wa mọ́. Téèyàn bá fẹ́ sọ̀rọ̀ tọ́rọ̀ yẹn bá fẹ́ jọ̀rọ̀ tó lè bà kẹ́ á fẹ́ bẹ̀rẹ̀ tí ọlọ́run bá wá sẹ́mi rẹ̀ pé àti ọba sọ̀rọ̀ ọ̀hún yóò bà kẹ́ jẹ́. Èyàn wa dọ̀rọ̀ tó kò sọ. Àyíwá tó fẹ́ wùyọ́ tó tọ́wọ́ jẹ̀bi rẹ̀ mẹ́tọ́ bá yà kó sẹ́mi rẹ̀ láti ẹ̀ ikọ́ bàjẹ́. Tí gbogbo wa bá ti bá a débi wípé ìrántí ọlọ́run ọ̀kọ́kọ́ máa wá sí wa lẹ́mìí lórí òun yóò ta bá fẹ́ ṣe problem jí lé o. Ìyẹn ni kí gbogbo ayé ó wò wò lé ní zone any of our actions tá a fẹ́ tè ṣé ìrántí ọlọ́run kọ́kọ́ wá lẹ́mìí síkìlì tó bá dùn mára ayé só dùn ọ̀rọ̀. Táwọn èèyàn bá yìn wá sọ́lọ́ máa yìn wá. Onígbàgbọ́ làwa o, mùsùlùmí làwa o. Alọ́fitọ́ gáìdì wa tí ó sì gáìdì wa dáríjà náà pẹ̀lú òkú ọlọ́run. Ṣé ẹ gbogbo ohun tó kálukú ń dùn dá àpọ̀jọ yìí ohun ayé ayé náà bà lọ. Ẹ gbìyànjú ẹ súnmọ́ lọ́wọ́ ẹ má jẹ́ kí ọ̀làjú gbé wá. Ọ̀làjú àṣà ni àbí ọ̀làjú ìṣe. Níbi tí ayé dé lónìí nǹkan ti sodo. Ẹ wo àwọn ọmọ kéékèèké bí wọ́n ti ń ṣẹ́ oyún à ń ka ní òsì. Àgbáyé ti wá wọ́ọ̀sì débi níìsín pé wọ́n ti wá ń promote LGBTQ. Wọ́n ń legalize ẹ̀. Wọ́n tún lọ ṣe kùsẹ́ẹ̀dì ẹ̀ fáwọn orílẹ̀-èdè mí pé ẹ̀yin ẹgbà ẹ̀fọ́ òdòfin kọkùnrin ó lè ṣèyàwó kọkùnrin ó lè márì ọkùnrin ẹ̀fọ́ òdòfin kọkùnrin ó lè márì obìnrin ẹsọ ọdọ mi kí ènìyàn ó lè gbé pẹpẹ yẹ lọwọ kó sì gbé lọ kóòtù kó kó fẹ kó ká sí lọwọ gẹgẹ bí ìyàwó ó sì ti ń di nọmà ẹgbẹjẹ káwọ ọgbà pípẹ lẹsìn làwà ẹgbẹjẹ àtẹlẹrù lànà báyìí láíláì àti ìwà yìnyín wà látẹsẹlù. Àti ìwà yìnyín wà látẹsẹlù. Kò sí létí ò sí amúgbó mọ́ níṣẹ́ o. Ìgbó mímu ti wá di pé ó ti di ìgbẹ́wọ́ wá nọ́mà ẹ̀kọ́ ẹ̀ láì. Gbogbo nǹkan bá sì lè rọ́lu ọpọlọpọ ọpọlọ tó yẹ ọkọ̀ sọ́wọ́ yìí ẹ̀sìn wá kọ̀. Kò lò mú screen hara. Gbogbo nǹkan bá lè mú ọ̀há ẹ̀. Èèwọ̀ ni nínú ẹ̀sìn. Gbogbo kan wọ́n ti ń di nọ́mà lọ bá ti ń lò kúta yín sí. Ọtí mímu ti di nọ́mà Zahara Al-Fasad. Ìbàjẹ́ ti wá di pé kò ń ṣe kinní mọ́. Táwọn èèyàn bá ń lọ lé ara wọn fọkùnrin ṣe ara wọn lálejò. Táwọn èèyàn bá ń lọ lé ara wọn fọkùnrin ṣe ara wọn lálejò. Sódómì àbíkílẹ̀ ń pé ó ti dé gan o. À ń ka nínú ìròyìn náà tọrọ ń dìjà. Tí tọkọtìyàwó ọ̀tọ̀ọ̀tọ̀ sọ wípé àwọn máa ń pààrọ̀ ìyàwó àwọn àwọn máa ń pààrọ̀ ọkọ àwọn pẹ̀lú lébọ̀ lébọ̀ ìyàwó ilé ọlọ́sùn lọ́dọ̀ tọ̀hún náà wà láì ẹ má jẹ́ kí ohunkóhun ó ti àwọn láti gbà pé ẹ̀sìn yẹn ni priority tiwa ẹ̀sìn dẹ̀ ló fi ọ̀làjú ti ń gba morality lọ́wọ́ wa. Ọ̀làjú ti ń gba ìwà ìjọmọlúàbí lọ́wọ́ wa. Wọ́n ní kí ni ìwà ànábì sàlàyé ọ̀sálàmù ìyá mi Aisha ìyàwó ànábì wa ni kúrúkúrú alukura. Ìwà ànábì ni Kùránì. Ohun tó gbọdọ̀ jẹ́ ìwà wa gẹ́gẹ́ bí mùsùlùmí ni alukura. Yẹ̀tẹ̀lìbú na kàbá ìrọ̀lẹ́ agbọ́dọ̀ máa jìnnà sí àwọn ẹ̀sẹ̀ ní. Lóòótọ́ èèyàn ni wà á lè ṣe ká máa ń ṣe ẹsẹ̀ but àmọ́ mọ̀dá lọ bá ẹsẹ̀ bọ́bá wa lórí ayé torí pé olówó ọlọ́lá ọlọ́rọ̀ olèèyàn wọ́n ní tọ́ba tí ọ̀bẹ̀rẹ̀ kí á mọ̀ wọ́n lọ́lọ́run owó yóò gbé imagination fáwọn èèyàn ànábì ní ọlọ́run ó gbé imagination fáwọn èèyàn tí ọ̀bẹ̀rẹ̀ kí á mọ̀. Ìrọ̀bọ́ lónìí ni káàbí ìyáàmà ni ti yáàmà sí. Ara ẹyí ta lọ́rọ̀ kàná alákàmì ní ọ̀nà àrídẹ̀ sábà. Ara ẹyí ta lọ́rọ̀ kàná alákàmì ní ọ̀nà àrídẹ̀ sábà. Alájà àríwọ̀ náà. Ẹ dábàá ètò ọba mẹ́wọ̀ náà kọ́ sàbí. Ìyá gbogbo yóò.
اللهم جاوبناه امين. يقال للكافر يا ملك يا مسيح قول كويس تبع الفهم سوى زميل لولا ان شاء الله اذا بزوات اقل لازم توز اتاع نصر الدواء الفواز زوصا اسواز لولا اسواز لولي ريفنج ريفنج اذا تاي لولا سي اودا بي بلو غورو سي اورو او ايبالي وو اتسادي بي باو دي لولا راو تا كاسي واس لولي ريفنج كي نورو نورو او سي ما سي تي بانا o to do wa lo do mo so o bo ju je ma bo ju je ni fe e ba je da logo mo fa fo le ni e je da inshallah olon ko fa ba le ba yo a gba bla wa si anab sallallahu alaihi wasallam yo ba ya mati ara aita la ka na la ka mi le o la re ti sa ba Mo ti se mo se yin mu ya gbono won ni ko lo wa wa di alaja ara le na o kuna alaja ara le na o kuna big brother ara le na o e bo bi ti o la ju bu su gbo aye de ti e ba mo ira lo se le si mo si gbo wo la le lori alon ma joju so ju ti o ju oyan lo pa ibai e wa wo awon ti won graduate with ISD yirbi elo ngba koda orile re ti organize koje PGDP re ga soke ni ikowo to fun ilu kan awon eyan e yo wo pe afire ko lowo gomina wale ko nisin won bere bikan won ni film city 100 billionaire wọ́n láwọn obì kọ́ ilé fíìmù film city ìlú fíìmù fáwọn oníjàmbá 100 billion naira èló ni wọ́n jẹ́ ìdílé gọ́ọ̀sì èdè yọ fún ẹgbẹ́ náà ẹwọ ẹjẹ́ àgbà gbé tọ́ wáyé báyìí ní sẹ́lọ́wọ́ sí pàkàlùkù àti depression who feel well fíìmù mẹ́rọ ni wọ́n ń sẹ́lẹ̀ sí wọ́n mẹ́rọ alẹ́ tàbí àwọn fíìmù mẹ́rọ ni wọ́n ń sẹ́lẹ̀ sí wọ́n mẹ́rọ alẹ́ ti pẹ́ bí mo mẹ́rọ ni wọ́n fi wọ́n ṣe ní sí wọ́n fi ń pe àwọn ọmọ padà pé kọ́ má nílò sí bí mo mẹ́rọ ni wọ́n ṣe ní sí tí wọ́n bá ara wọn sọ lójú screen láyé ẹjọ́ náà fáwọn ọ̀jẹ̀ ìdàgbà pọ̀ tó bá di pé wọ́n ní bàbá kan fẹ́ wọlé pẹ̀lú àkànú bí wọ́n kàn ṣe yóò dúdú rí sí wọ́n kàn pé kó bẹ́ẹ̀ ní sí gbogbo gbogbo dúdè dù ni wọ́n fi hàn ọ̀làdúró fún adébẹ̀là gbogbo fíìmù 100 billion láti fi kọ́ fíìmù kìíní ọ̀nà bẹ́ẹ̀bẹ́ kọjá sálẹ́kọ̀ ẹ̀kọ́dẹ̀ bí lọ́wọ́ ọ̀sùnkùn bẹ́ẹ̀bẹ́ ẹ̀ ń tíra yìí o gómìnà ọ̀sùnkùn bẹ́ẹ̀bẹ́ pé dáadáa ẹ̀kọ́dẹ̀ bí lọ́lẹ́ wọ́n ní wọ́n yàn ọ̀bá pé lákòjọba àwọn ìyàkùn project ni gbogbo àwọn níbi ìwúdẹ́ àwọn àkọ́jọ kẹ́hìnwó ni wọ́n lè ilé nígbà mí jòyè bẹ́ẹ̀ lọ́dí fòfin yín jòyè gómìnà èkó gbogbo àwọn níbi ìwúdẹ́ àkọ́jọ bẹ́ẹ̀ lọ́dí fòfin yín àwọn ẹlẹ́sìn yín reject yín náà ń gbẹ lẹ́tọ̀ tó lọ yìí àwọn ẹlẹ́sìn yín reject yín àwọn ẹlẹ́sìn yín kọ̀ yìí wọ́n gbàgbé pé àwọn àti yín làwọn jọ ń ṣe ìjọsìn ní sunday wọ́n kọ̀ yìí gómìnà ẹ̀sẹ̀ wọn àwọn kọ̀ríra yín wọ́n kọ̀ yín rẹ̀ àwa yìí gbogbo àwa yìí àwa tá a jẹ́ yorùbá gan kó lè yí tí ò kí nínú wa kó jẹ́ mùsùlùmí kí kan jó ọkọ̀ lásán wọ́n dó fún yín àtijọba òkè tó jẹ́ pé torí ẹ̀sìn ni wọ́n fi ń bàjà àtijọba ti ìpínlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí èwo ló ti wúlò fún mùsùlùmí gbogbo tẹ̀yàn lẹ̀ yóò báyìí ní síbi tí wọ́n ti kú wa torí torí ẹ̀sìn gbogbo tẹ̀yàn lẹ̀ yóò báyìí lọ mínísítà ni lọ kíní kan ní mélòó tó jẹ́ pé mùsùlùmí ni àwọn tẹ̀yàn rẹ̀ dá ọmọ tó ń ṣe o àwọn èèyàn wa ní ọ̀kàwé àyàwó lè wò pé ṣọ́ọ̀sì kan lórílẹ̀‐èdè yìí ni wọ́n dá ìgbìmọ̀ òṣèlú lẹ̀ kó lè takò yín ní ẹsẹ̀lẹ́sì láwùjá wọ́n dá ìgbìmọ̀ òṣèlú lẹ̀ wọ́n dá wíńgì òṣèlú lẹ̀ nù kíni ṣọ́ọ̀sì wọn pé ṣẹ́ kí wọ́n sá lè bójú yín jẹ́ nínú wọn náà lẹ́wọ̀n tó mú kókì
wọn yẹ kọmíṣánná lẹkọ wọn á mú mùsùlùmí tapara tapara báyìí níbi ẹ tí ń ríbo ẹ fún bẹẹ ṣe o ẹta ìdímọ tó ṣe ẹta yége ṣe o ẹtún mu ṣe o. Àwọn bí táwọn èèyàn gan wà tó ẹ pé wọn ò nídìí owó yín gbogbo àwọn àdúgbò lóṣẹ tó ṣe wọn ò dìbò fún yóò ẹ wọlé banana ìlàjọ ẹ wọlé lẹkì ẹ wọlé kò yóò. Mùsùlùmí ní zuru ẹ̀sìlára. Àfáà mi ló lẹ́sìn ìfẹ́ ní àrùsẹ̀ pé ẹ gbé wa ó ti gbẹ̀lẹ́ ṣe ọmọ rẹ wa dẹ́ta díà gbígbà kan. Ọlọ́run dẹ̀ wá sí. Wọ́n ní ẹni ọlọ́run bá dájọ́ ọ̀nà fún. Àbúrò dáadáa kẹ̀ di ibì ní. Ọlọ́run bí wọ́n sọ pé kájẹ̀ wá pé gbogbo yèpẹ̀ ẹlẹ̀ nísìn èmi ọlọ́run sọ ọ́ di kóòtù bó wá gbé fún ọ. Ẹ gbọ́, wọ́n ọlọ́wọ́ pé gbogbo ilé ayé ìsìn ó di lẹ́lẹ̀ yèpẹ̀ ti kó ní. Mi ò láti sábà. Èmi ọlọ́run wá gbé gbogbo ìdíyẹn fún ọ pé wọ́n lò ní ṣùgbọ́n iná lọ́wọ́ rẹ̀. Mo wá méjì rìkúẹ́sì ẹyọ kan. Àbúrò dáadáa di ibi yí. Mo wá ní ṣé wàá kó gbogbo góòlù tó dàbí yèpẹ̀ ẹlẹ̀ yẹn fún mi. Fàyà gbóòlù. Wọ́n bá kó fún mi kí n lè fi là ọ́ nínú ìyá ná Olọ́lọ́lọ́ sọ pé kájà pé ogun ilẹ̀ ayé ọjẹ́ gold ìwọ ló wá ní iná lọ fẹ́ wọ̀ lónìí débi ọlọ́run bá ní ṣé wàá sọ ẹ̀ńdà gbogbo gold yẹn kò mọ̀ wọ̀ náà ṣé wàá ṣe bẹ̀kúlù náà wọ́n lẹ́ni ọ̀fẹ́ wọ náà wà. Òjò ọ̀pọ̀ àbàtà yóò padà ọ̀nà etí ẹ̀ kò ní dààmú gold owó kò gbẹ ẹkún yín fẹ́. Báyọ̀ kúlù náà mú Fàlùmọ́ gbogbo ọlọ́dún bá ní máa gbé wá kó wọn sábà lè wọná ọlọ́run bí wọn ni a ti fìgbà kan béèrè ohun tí ò tó yí lọ́wọ́ rẹ rí kó o mọ̀ bá wọná. àìsàmìsàlì ohun tó rọrùn àti béèrè rẹ tí ò lè tó gò kó o mọ̀ bá wọná òun ọlọ́run béèrè ìgbàgbọ́ rẹ lọ kó o mọ̀ bá wọná. Òun ọlọ́run béèrè ìgbàgbọ́ rẹ lọ kò ju ìfọkàntán rẹ lọ. Òun ọlọ́run béèrè ojú kọ ọmọ gbà kọ ọmọ gbẹlú mi lọ́lọ́run yàtọ̀ sóhun wọn lọ́ọ́ bẹ́ẹ̀ bá lẹ́nu kò tó góòdì náà kò tó sílíbà kò tó odidi lé ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ kọ́lé ọ̀fẹ́ ra lé ọ̀fẹ́ ra mọ́tò ó ti ta odidi ẹ̀mí rẹ̀ yẹn fún ayé. Bíbélì ló ní ìgbénifẹ́ni náà tó jogún gbogbo ayé tó wá pàdánù ẹ̀mí ara ẹ̀. Ẹ̀mí ara rẹ yẹn nígbàgbọ́ rẹ tó bá ti jẹ́ wípé torí ohun tó o fẹ́ dà ló fi wá lùsì conscience ọ̀ wá ní ẹ̀rí ọkàn mọ́ ọ̀ wá dẹni tí ń pààyàn ọ̀ wá dẹni tí ń pààyàn lẹ́kún ọ̀ wá dẹni tẹ́lẹ̀ ọkàn òdì ẹ̀ tí sọ́ọ̀bù tó bá fẹ́ sùn ìgbàgbọ́ rẹ wá kú torí ayé ọ̀rọ̀ rẹ wọ́n jẹ́ kí o òun ọlọ́run fẹ́ gbà ò tó gòdì ìgbàgbọ́ rẹ lọ́ fẹ́ gbà. Ìjuwọ́jusẹ̀ ẹlẹ̀ fún ló fẹ́ gbà tó bá rí eléyìí ṣe kò tó wà mẹ́rin pé bẹ́ẹ̀ dàbá wá juwọ́jusẹ̀ ẹlẹ̀ fún ọlọ́run yóò wá gbádùn ọlọ́run. Sórí gbogbo kìtàkìlà yìí kò dọ́là jupájusẹ̀ ẹlẹ̀ fún ọlọ́run kọ̀ọ̀rọ̀ àbọ̀. Ìnàmá àmúhò ìzá àrọ̀ àdàṣe àyẹ̀kú nílẹ̀hó kún fà ẹ̀. Ààyè ṣe wá sí kámọ́ rẹ̀ kọ̀ ẹ̀mú lẹ́ onítàánú àgéjù àwọn oṣù bẹẹ kọ àwọn ọrọ tí mo sáré sọ yẹn kọ wa lẹkọọ ẹ bá mi ṣe gbúdọ aláwọ mẹwàá yá ìyá mi àmìlẹgbọ àyọká ọkọ ọdún kan ló ń sáré ọlọpàá kẹ yàyà àmìnà tó bá kẹ bàbá bàbá mi aláìyá kádì zanusi bàbá bàbá mi nù ó bàbá fà kálí. Gbọ̀n aláàjì gàní ilé aláṣọ dúdú gbọ̀n bàbá àfà ilé aláṣọ dúdú ọlọ́wọ́ kẹ gbogbo yín àwọn ọmọ òkè ọmọdé àná ọlọ́wọ́ kẹ yín ìbámu sọ́ọ́lì òkè sí àná gbogbo yín
ya baba mi olorun ba nke amen baba ya mi olorun ba nke amen gugu awon oku gugu olorun ba nke o ni allah taala ni o wa jaza o ni ni wa sada alaji korodo na ti mo di ni korodo olorun ba sa ba ke o amen I like to tell you, Borodo, Professor Vacon. Amen. I like you, Taiwo, Ami, Olaiwala, at Yahoo, Udratu, Olaiwala, Olaia, Fukati, Okari, Google, Professor Vacon. Amen. I come at Yahoo, Los Abuji. Amen. Ugua, Mokua, Dama, Dama, so Yasalati, or Vacon. Amen. Baba, why was it, or Vacon? Amen. Tala afia muta da afikeu dara olorun sa ba ke won amen gugu awon ni re gba lukmanu ariyo abubakar olorun sa ba ke amen gugu awon eyan lara wa ti won ti lo babaya ba kalko wa le ro ni leku awon ta ti ri ta yi mo leku olorun mo to gugu ti won bi le o amen oni kan gugu wa na bi ogba loku si eja ka kuro allah o mewa awa ma o ke ba ti ko fun won yen adisi anabi kan lo ni okujo mi sisa ara ba ba tore ba wa wo pe won olorun igbadun ti won gbe wa fo ohun yi po won a gba awon mo re to file saye ni won ran ti re won na lo podri de ile ko ti ran ja awon oku re lajo itere ran ti won ya ya de mi lo podu kan lo ni abi lajo ayoka yele ko eja pe fun ko ka se adu afa oku wa bismillah be wa kuru wallahu nawa بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد Ibrahim, Isaac, Ido, Al-Barawi,
atupe lọdọyin ẹsẹ afa wa abdulrasheed akindele atupe ẹsẹ afa wa usman ọkin ẹsẹ afa wa abdulrahman afa wa oniyangi abdulhakim oniyangi afa wa yusuf babatunde sharif ni ati gbogbo ẹ dáadé dáàbò dáadé dáàbò gbogbo ẹ ẹsẹ rúbọ afa wa ibrahim ọmọinama ibrahim ọsẹ ẹyin tẹ wà ní ọdọ wa bí ẹyin tẹ wà ní owó branch gomi afa saki afa wa abdulrasheed afa wa abdulrasheed abdulrahim amiru wa ní saki ẹkú adoti afa wa alim afa wa alimi ibadan bello alimu bello ẹsẹ akúfẹ́lọ́dọ̀ yìí afa wa ní ìjọra abdullah ẹsẹ abdullah ní ìjọra abdullah ní ayé tòrò afa ní korodu ọlọ́run sọ bo ilé sáà òkè òkè láwọn lọ gbogbo ẹyí bí wà iye àdé jẹsàkùnlá àkàrà ẹyin tó jẹ pé domestic workers domestic affairs ẹyin wà nípa ẹ kí ẹ sọrọ wá sí bí ẹ bí ayé kámẹrà lẹyìn ọláyọlá ẹdun dín mr paul ẹkọ bẹẹ náà ẹ ṣe ìjẹbù gbogbo yìí jẹsàkùnlá àkàrà àlàyé ayé òní inshallah ẹgbẹ mọ dada amina ba ti rántí ìyá ẹgbẹ ọkọ dùkà yìí inshallah bí ọba tún fi tẹ̀mí bá wọn inú ọlá ńlá pẹ̀lú tẹ̀lá àtàlábíà tẹ̀mí bí ọba wa ni pé a tún ṣe é ní gbogbo pẹrẹpẹtẹ láti gbogbo ọba tó wà tó ìyá yìí ó ṣe dáadáa fún yín ó jí à ó fara gbolẹ̀ ó ṣe lọ́hùn ìyá yà mí ṣe lọ́hùn kúrò ìjọ tí ó kù gan eéjì àbó 120 ìyá yà mí ó tún kẹrùn ó kẹrùn tánà lọ́sùn lẹ́lẹ́mí gbà ikú dada wo ìwọ́n kì í yára ya dàgbà ká o ẹ ṣe everybody a pàdé bàbá tó mọ́jọ́ wa pé ọ̀la àtúnwá sọ́wá sí ẹ á mú tọ́bí kì í jọ́ mi àtúntò sí màá bẹ́ ṣe wá sí ẹbí bẹ́ẹ̀kì ó sì lè mọ́ ní kálukú jù wàá rọ̀ bí ká. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad.